fi wo ma re kido kita o to de gbogbo ma bo mi waye aberi waye mo kore ye ye o mo se dure mo se dare o mi o ata o eri o agba o mi o yi pada emi na ni yafin yeye ajiro tutu osun tun mi se abiye ilu eko na ni emi ngbe o ni ilu jegun iya lori sani mi ti gbogbo aye mo si yeye ajiro tutu emi na ni o ma gbo sasamasa o ma gbo yaya moya omo oke suru omo bibi ilu ibadan ni mi ti mo si ngbe ni ilu eko ni ilu jegun alemose olukago eyin ololufe mi emi yeye ajiro tutu na ni mo fi asiko ipe yin si bi odun kewa odun orisa mi ti mo ma nse lododun todun ina ti de o mo fe ka ajo peju se mo fi asiko yi pe wa si bi ayeye odun kewa odun bibo awon orisa na ma bere ni 28 osu kokanla ti a ma se ase kagbe ni December 4 ti a ma lo leva OJ hotel ni ilu jegun mo fi tayo tayo pe gbogbo wa eleri wa ni badi to ma fi orin da gbogbo wa laraya na ni King Dr. Said Osupa olufimo matagba mole ni olufe emi yeye ajiro tutu aso odun osun mi ti amu na re ti amu ankara ni 10,000 naira okunrin le wo be na ni obirin le wo amulesi na 30,000 naira ni amulesi gele ati le fun anfani eyin ti e fe be mi yeye ajiro tutu ra asodun osun mi e pe si ori number yi 07089198597 oruko mi o yi pada emi na ni yaafin yeye ajiro tutu osun tun mi se abiye olorun agbo agbara agbo se olorun agbo agbara agbo lo sun fi wo mo re kido kita o to de